tarafuna bi anana ikitarafuna wa anana asirafuna ala laso asirafuna ya bana tarafuna bi anana ikitarafuna wa anana asirafuna ala laso asirafuna watubu alina taubata tagisinuku la ubat wasturilana liya urati wa amini rawati ya rabbana itarafuna bi anana ikitarafuna wa alana asirafuna ala laso asirafuna faghfirli wa walidina rabbi wa mauludina wa liali wa li ikhwani wa sahiri li khilani taqala ya rabbana tarafuna bi anana ikitarafuna wa alana asirafuna ala laso asirafuna wa kullu sihima haba bagirati yausubat wali muslimi ajima amina rabbi asima ya rabbana ikitarafuna bi anana ikitarafuna wa anana asirafuna ala laso asirafuna tawili umo sala sili bayani sahila ufili umori bijai konfa ya kona akola ya rabana itarafuna miyanana ikitarafuna wa anana asirafuna ala laso asirafuna fadila wajudamana labikichi sabimena ilimusitafa rasuli tutabiku lisuli ya rabana itarafuna tarafuna wa anana asirafuna ala laso asirafuna salli wa sallim rabbi alihiya dalihabi wa alihi wa sahbi adadata sisubi walhamdulillahi la ilaha illallahi wa tanahi ya rabbana itarafuna bi anana ikitarafuna wa anana asirafuna ala laso asirafuna a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'in
Ada wa fun Olorun Oba. Alhamdulillah. Asin ala Olorun Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Oba ti o so wa ni ati jejo Oba won na ni adupe fun. Alhamdulillah. Adupe fun Olorun Oba, Oba to so wa dojo ni. Oba to so wa dojo ni ki sagbara wa. Olorun adupe amalori Olorun masagba si ayo pe fun Olorun. Amen. Allahu salikun ke salikun ke fala ilorun annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi ze po na ni mana fa kanabiyina fi aliki wa fi uluki walam yudano fi ilmi wala karamin fa kanabiyina fi aliki wa fi uluki walam yudano fi ilmi wala karamin masa ke annabi masa ke dile annabi wa muhammad sallallahu alaihi wasallam aziyawo atomo ti won do ta annabi olorun masa ba mu ke ba won olorun amina ugba sahaba ti won do ta annabi be ladore abakar umaru sumarida ani abi bakiri wa ani umara wa ani ali yi wa ani usima nasili karami sumarida ani abi kire wa ni umara wa ni aliye wa ni usmana sile karami awon gogo yin won na sabe ti won fe ta fe mi ara won difa nabi inu won la bakar wa sumarida ani abi bakiri wa ni umara ani abi bakiri wa ni umara ani uzima nasil karani wani aliye wani uzima nasil karami mi ara won difa nabi wa muhammad fenti o ba san inti to ba fe san nabi ko sa won inu won la abakar nbe allah abakar ti won lo bere lo wa nabi njo ka pe bawo e won lo bere nipa humar lo wa nabi njo kan bere humaru bo ni umaru se to kini se umaru annabi wa muhammad o zo fun njo na pe njo pe te ba ni pon ma ko se umaru inti umaru bo ti to ninu islam ise re oni lana fidal baru wal asjar taba ni ma fi kalamu ko ise umaru taba gbe gbogbo gi aye ni kalamu ti gbogbo do aye ba di tadawa ta fi ko se umaru oni anabi ni gi o tan odo tan summa bakiya amalu summa rida ani abi bakiri wa ni umara wa ni ali wa ni usima nasili karami wa ni ali ye wa ni usima nasili karami oni se umaru otun ku wani wa kaifa bi abi bakri wa kaifa bi abi bakri odangba umaru wa ri ba ri anabi son pa soro fun wa nipa abu bakri o wa ni inna umara wa amala min amali abi bakri sallallahu alaihi wasallam abi bakiri wa ni umara wa ni ali wa ni usima nasil karami wa ni ali ye wa ni usima nasil karami ani ati se umaru gan ati umaru gangan ninu se abubakar gbogbo e wa somarida ani abi bakiri wa ni umara usima nasili karami wani aliye wani usima nasili karami eyo awon ni won gbogbo yin won na awon mere rin won awon la koko lodo annabi wa muhammad sallallahu alaihi wasallam abubakar umar usman ali o wa to kan won mi be olorun gbogbo yin la papo olorun masa ke won ko ma annabi wa muhammad e gbogbo awon mewe wa ti won ti le aye gba certificate alijanna Allah inu won na ni e o olorun ka won olorun wo la gbogbo yin won na
Ita wana nse olo masa gbani baada feni kwa kwa. Olo mba kia nabi. Ba kia wa ya wa nabi. Ba kia wa ma nabi. Olo masa salikun gefon wa nabi wa mkama. Wala ata nabi na bubo ye wati angbo alori agwagbe yi. Atorofun abi ati mas torofun wa ni bubo ba. Papa dit le gouba à Jama, ayatou la khayri. Gouba à Wolo Lufé, ayatou la khayri, tiens, go à Kakir, gouba à Gbala, yena. Gouba ni à Torofon, olomasa douti en kokwa. Olomkosan en kokwa, kubi à Bukatawa. Eh, à Tokirawa, l'orile de Walonina. Olom Nicolas, Missy Lee, Kobosi, Independent Day. Alhamdulillah. Et Ajodon, Ogota, Odon, ah, long. Amadupe Alhamdulillah Amadupe Olorun La kale amudu ya Molana ala kullu nimatin ala kullu nimatin wa fi jumlatina ma ikone la kale amudu Olorun ama lore lori le de wa ina Amadupe, adota, ogota odun. Allah. Amadupe lorilede yi. La kale amudu ya sali jundi. Wale fadili wale ula. Wale wale ula. Tabala gaduti mataza au atemune au. Tabala gaduti mataza au atemune au. Aki wabuo. De la papo bela be la tori are wa eh asaju wa na ni eh awon na la saju wa are wa Muhammadu Buhari eh abayin dupe pe nga inu gba yin l'Olorun ni kisi 60 years independent l'Olorun ni o bo si inu gba yin ni eh orun yin lo wa La time yin lo bo si eh no oro yin bo ba bere pe njo wo Nigeria DCC oro re to lu ba ma bere owo yin ni o ti bere adupe pe no gba yin lo wa la kale amudu ya salijudi wale fadili wale ula tabaraka tuti ma dazau atemunahu tabaraka tuti ma dasha Eh gbogbo omo orile de lapapo gbogbo ana la kira wa amo wa lori agbagbe wa ilo ni pe ana ma celebrate 60 years anniversary ni lu mi Nigeria yi na ni lo ni biladu kakadim ala kulli balidati biladi kakadim wa mini ajili ya utiri wa mini ajili ya sumi loya ni lumi o lori le de mi ama wa lori agbagbe ayatul khair awa kuko la to date tolorun fi ni o bo si jo alamisi allahu akbar e ta ba tun wa se itan se ina won ro pa na se nigeria rere ni biladu kakadim ala kulli balidati biladuka qadimwa biladuka qadim biladuka qadimwa ala kulli balidati ani lumi o Nigeria idaja America lo o lodo wa ba fa ti winu oni biladuka qadim ala kulli balidati biladuka qadimwa ala kulli balidati oni lu re ni ogbe siwaju gbogbo lu A Nigeria idaju London lolodo temi o. Allah. Nigba temi se mo London. Beni. Mi si so mo Ghana. Mi si so mo France. Mi so mo America. Biladuka qadim. Biladuka qadim. Qadimha ala kulli balidati. Ala kulli balidati. Oni wa mini ajliha aftir wa mini ajliha asumi. Wa mini ajliha aftir. Mi ni nationality mi ju Nigeria lo Nigeria yi na ni alhamdulillah ilu yi si da lodo temi o o daju America lo o o daju London lo o o daju Saudi lo o o Latin be ni ilu ifun mi ola ilu iju gbogbo afa ni nitori ilu mi wa mi ni ajili ha afutar wa mi ni ajili ha asumi wa mi ni ajili ha
ana tori ilu mi ma ma tori ilu mi gbawe ki ilu mi o le da e ma tori ilu mi gbawe ko e ma tori ilu mi gbin e ma tori e gbawe sinu o to be a ni ilu mi Allah gbo e wa na ba nbe nbe lo ni tolo ni o se dede wa e message mi fun wa na ni pe eyi ta ba bo un o se dede nta nse yi na pe ki gbogbo aka jo ndede imam adil Allah akbar wa mini ajili ha afutir wa mini ajili ya azun wa mini ajili ha afutir wa mini ajili ya sumi e gbogbo aka mo pa ni lu mi orilede wa na ni gbogbo ara kira wa aku ajoyo aku ojo bi orilede wa aku ojo ominira iyan Olorun ni jo dinira feni ko kan wa amen eki wa ni oni jo dinira Olorun ni jo dinira ati kira ku orire sugba kini oni jo dinira ohun na ni pe kawon asaju wa kun o je adilun nta n ba bo o se dede oni pupo ki wa asaju nikan ni message mi o lo be e yero ka tin ba won asaju wa bo lati bi ose meji lati n ba bo loni message o wa lo sodo gbugbu awa yoku na ki sa saju nikan la fe ko je oni dede oni wala hadlu laysa matluban min al akami wal umarahi fakat to message mi no loni ta nse ajoyo ta lominira tominira tomi e tominira wa o fi ni domi ti o fi ni domi nira ona ni pe lodo gbogbo eyan gbogbo won pata ta jojo mo orilede yi to podo gbogbo ala tin reti dede ka se dede pelu orilede wa e ki se lodo are wa nikan to ki se lodo awon senator wa nikan ki se lodo awon rep wa nikan ati so ti won awon na gbodo jo ndede awon na ta nbe ti won govern lori wa na awon na gbodo jo ni dede oni wala hadlu leza matluban minala akami wal umara ifaqat Allah e ki se lodo awon adajo nikan aba awon alase wa ki se lodo legislators abi awon ta npe ni executive aba awon ta npe ni judiciary ipele meta na lo wa ani legislator ani executive ani judiciary meteta won na ni arm of government ayi be ko ni meteta won na ni arm of government lo to wa ka wa people won se pe democracy oni government of the people by the people gbogbo ewa na ta n gbo wa lori agbagbe yi na lo wa fi kan gbogbo people wa yi na pe ka na jo ni dede oni innama huwa matlubu min kulli inzil muslimin yatawalla amran min al umur gbogbo ewa ta jo mo orilede yi la reti ka se dede ka na o se dede lona lodo ara wa ijoba da titi loto won se titi sadugbo yin loto sugbon ranti pe wo lo n fo titi ijoba o n se wo na jo ndede ba hun to oju kota ti ijoba la kojo mo ti ro ile atodun mefa so mo gbon ru on da sibe won na o se dede o to boju agbara on ba wa di to mi ba ya le to ya sobu so mo pe ijoba lo ma pariwo iwo sinu olorun tori pe wo lo dale si se joba ni o se dede leyun to e ori titi e le lomi wa so dile fo so e ma da mi fo so be won si le won lo da oferun omi e se joba lo tun be leyun na je ka na ojo ndede lori duke ajoba to ki se pe lodo oni ka jo ni dede ninu ebi wa ladugbo wa ka jo ni dede daada to nkan ma wo pe le lesson wa ni eleyi se lesson wa iran wa leleyi eleyi se iran wa ajoji leleyi eleyi so mo nilu talomo nilu talomo nile gbogbo ala ajoji temi gbogbo ala ajoji nbi awa gbogbo ye wa pata ala ajoji nbi awa omo nilu na baba wa di ohun na daada won pada ri pa won to gbe ohun na wa ajoji la won na nbe ki ani gbin kini enikan na ni o de lukan ni o te lukan ka se dede pelu ara wa ninu ran wa ka se dede ladugo wa ka se dede ninu esin ka se dede ko de ni ti selesin wa won fe ka se dede pelu oni message
ten ka kiri gbogbo Nigeria pe a ku odun independent day wa in ki gbogbo wa ki Fulani o ma ri ko ma ri Yoruba bi eyi ti o gbon ki Yoruba o ma ri Fulani bi eyi ti o ni la kai gbogbo e wa unit eja e ka unite papo ka sora wa di kan ka se dede sira wa baba ti dajo olowo eyin alase wa nanu ngbe nikan to gbowo ta won si won e won 98 years fohun awon kan si se rebete won na biladuka qadim ala kulli validati aha wa min ajili afutiri wa min ajili asume ala me gbogbo bi ton kaluku ba wa kullu wahidi bi asibi markasi i wa mansi bihi Allah akbar gbogbo ebi aye ton kaluku ba wa center ministry ni abila wujo ni abibi kan markasu gbogbo center ton kaluku ba wa ladugo ni ninu ilu ni lorilede ni teyan ba wa eya mo pe bi a wa hun abinu ran ni ninu ran ni ethnicity abigile n pe awon ran pe aran Yoruba ni abiran Hausa ni abiran Fulani ni gobiri ni gbogbo yan ba ti po to Nigeria won na ka jo ndede laarin ara ka mo pe gbogbo e Oluwa o se siro re ka ma faran kan soke ju kan lo biladuka qadim ala kulli validati wa min ajili afutiri wa min ajili asumi imam hadil onifale akamu tawalla amra al bilad wa huwa mas'ulun an kulli shay'in fiha gbogbo adari e message wa nanu feyin na laaro yi gbogbo oro rilede yin won ni bi elomi o won bi governor ni pele re won bi alaga nipa local government ye won bi councilor nipa ward re bonkaluku ba ti je won bi oba na nipa ilu e won bi baale nipa community ti e na bi o be ri pe gbogbo e mo won bi baale lere nipa agbole e Allah akbar won bi alangua lere nipa adugbo oni baale alangua won bi awon na lere won bi balogun na lere Allah akbar. Ogbo bi don kaluku, won bi oko lere nu ile, won bi baba lere nu ile. Won bi ya na lere lori awon omo re. Ajo je gbogbo omo orilede wa lapapo. Eya ajo ni dede laaye teni ko kan wa wa. Toluwa fi wa kan to fi di wa lole si. Iwo na l'office to wa ni omo orilede Nigeria. John 7 ti ni o se agumelo lo n de bi se agumelo lo n ku o Allah o si n gbowo osu ise ijoba re lori table yi oja lo n ta lo visi Allah ofise ijoba le in ton ta jan tara ti e o gbo be na ka mo pin obi wa le re re o oni ka lo mo be ani on ka luku ni won obi le re aye re won bi on kaluku lere nipa se ti won gbele lowo se tan bi enu kokan wa lorilede wa e councilor bo le ti se alaga bo le yin na ti sa won councilor e gomina bo le ti se are and ministers won bi awon na legislators ka to wa soro nipa judiciary wa gbogbo e ma bi ta wa e ti ka se dede nbe biladuka qadim nta fe ko wa lokan ni kokan wa nu lorilede wa loni ta ba ti jonde de be ka mo pe ilu wa la koko ilu wa la koko orilede wa la America ti wa ala kulli validati e orilede wa yi Nigeria yi ni o n lo daju o ko so orilede mi to da bibi biladuka qadim wa oran ti mo ko to da wa be e gbogbo wa ni ka jonde de bi gbogbo wa ba ti jonde de eru o ba saaju na awon na ni tipa tipa won jonde de
eh ida se lodun yin ma se le la se mo fun Olorun o Olorun ja se fugbo re laye Olorun amen Olorun orilede Nigeria ma jo daru Olorun amen ma da Nigeria ru fun wa o gba ti ba tun fi de mi Olorun joro wa tun ti da ju bayi lo je Nigeria ma tesi waju ipinle osun ma jo daru Olorun oro ni kokun wa Olorun ma jo daru Olorun gba ololufe ijo ayatul khair Olorun gbo ye wa kaakiri gbo agba laye Olorun da kun ma sa du teni kokun wa ida gbo loni na ma sa jo wulo fe ni kokun wa je ba ni bi ti o ti lere ni Olorun ola ita fan nabi wa mahamma ebubu eja ma dani ba si ma dani ama saaju aniyan aniyan ton kaluko ba koko da biladuka kadim ha biladuka kadim ala kulli balidati aha ebe aniyan ton kaluko ba koko da gbo en den gba lori agbegbe yi ke to ma saaju atarati e Nigeria ni koko ti siwaju go Olorun o ma ye Nigeria okun yele yele o ma ye Nigeria o daru o ni Nigeria ba wa daru ilu eni kokan wa na ma je o daru Olorun ipinle osun ta wa yi na e o faya bale bayi ma da pinle osun ru gomina wa pinle osun ba fi won lokan bale gbo yi wa ni pinle osun Olorun ko fi ara bale Olorun Olorun ko sanu eni kokan gbo lolufe ijo ayatul khair Olorun ko fi ara bale ijo ayatul khair na Olorun mo para leyin ti wa na Olorun ko gbo teni kokan wa ala bismillah eja ma daniya arrahman huwa arrahim huwa almaliku huwa alqudus huwa assalam Al Mawmin, Al Mahaymin, Al Aziz, Al Jabbar, Al Mutakabbir, Al Khaliq, Al Bari, Al Musawwir, Al Ghaffar, Al Qahhar, Al Wahhab, Al Razzaq, Al Fattah, Al Alim, Al Qabid, Al Basit, Al Khafid, Al Rafi, Al Mu'izz, Al Muzill, Al Sami', Al Basir, Al Hakam, Al Adil, Al Latif, Al Khabir, Al Halim, Al Aziz, Al Ghafur, Al Shakur, Al Aliy, Al Kabir, Al Hafiz, Al Mukim, Al Hasib, Al Jalil, Al Karim, Al Rakim, Al Mujib, Al Wasi', Al Hakim, Al Wadud, Al Majid, Al Baiz, Al Shahid, Al Haqu, Al Wakil, Al Qawiyyu, Al Matin, Al Waliyyu, Al Hamid, Al Mawsi, Al Mubdi, Al Mu'id, Al Muhyi, Al Mumit, Al Hayyu, Al Qayyum, Al Wajid, Al Majid, Al Wahid, Al Ahad, Al Samad, Al Qadir, Al Muqtadir, Al Muqaddim, Al Mu'akhir, Al Awwal, Al Akhir, Al Zahir, Al Batin, Al Waliy, Al Mutaali, Al Barr, Al Tawwab, Al Muntakim, Al Afu, Al Rauf, Malikul Mulki, Al Jalali, Al Ikram, Al Muqsit, Al Jami, Al Ghani, Al Mughni, Al Mani, Al Darr, Al Nafi, Al Nur, Al Hadi, Al Badi, Al Baki, Al Waris, Al Rashid, Al Sabu. Olorun ma sa gbadu eni kokan wa Olorun ba. Amen. Olorun gbogbo awon luran lowo wa lori eto yi na Olorun ko ba du ti eni kokan wa. Amen. Gbogbo bi ti on kaluku na tin gbo wa kaakiri gbogbo agbanlaye, awon tin gbo wa lati America, Canada, awon tin gbo wa ni Sweden, awon tin gbo wa ni South Africa na Olorun gbogbo eni kokan wa. Olorun ma sa du ti eni kokan wa. Amen. Olorun ma doro eni kokan wa ru Olorun. Olorun ko sanu Olorun. O je ka ba ni bi to lere ni Olorun. Ola ya Nabi wa Muhammad. Olorun a be gbogbo awon ti awa lori agbagbe yi ni podcast wa. Ayatul khair ata wa ni Facebook ata like wa nbe adupe lo gbogbo wa Olorun mo sa du teni kokan gbogbo ati an ba wa share eto na adupe lo wa Olorun mo sa ba du teni kokan erakun eje ki a tun ma share eto yi fawon eyan eje a ma share re gbogbo bi teni kokan wa ba wa eje a ma ba wa share re kaakiri Olorun yo sen wa ni esan olori yo gba ni ibada feni kokan yo fi si aye ibada feni kokan wa subhanakallahumma bi amdi ashhadu an la ilaha illa anta
واستغفرك واتوب اليه سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين امين.